Hey guys, welcome to Bella Beauty V. Yeah, thank you so much for stopping by. We really appreciate you. We love you so much. For those that have subscribed, thank you so much. We love you all. So if you're yet to subscribe on this TV channel, kindly click on the red button and please do turn on your post notification. Thank you so much. Trying to hold back the surprise, motherfucker. Alabi, ilole mu mi gbagbe, iya pelu baba mi, o to ma mu mi gbagbe, so le ye ka gbagbe won. Ilole mu mi gbagbe, iya pelu baba mi, alabi, mi o je gbagbe baba mi, to tele suna to epo. Asobi da o da ton se ori akala to to je bi to wulo ese o de mo mi ni gangan atoju oju iya mi nje te to suba duro baba nko fun iya ni ori fi o se tun da be ko ma lo tun fa ironu ti o poyun mi lara won re oju iya mi so wa lagbo pelu ati na ta ton lajo won ti wo wo ewo omo ti won fi n pale mo domo to n bo wa sayo She was joy, Kuleo to you. Alabi, she was joy, Kuleo to you. If you talk about Sari, she knew I can walk a few as I loom them. You want to bring people for a bien emoti. I told my to be here. I told you, Doctor Jabor, get in your puzzle. Only 8 o'clock, you banned. There was young to an enemy. Ago mẹjọ tó lù ní kíá bẹ́ẹ̀ kọ́ ṣeré ìfẹ́ mọ bí ó ṣàṣẹ kan gbàgbé ọlọ́run pàṣọ ìyá kò yí sí kan wà nílùú wa níjọ ìkúnlẹ̀ ẹni ọtí ró ní kò yí sí lọ́jọ́ yẹn wọ́n fi fún lálẹ́ àìsàn jẹ́ o pàṣọ wọ́n ṣe fún lálẹ́ àìsàn jẹ́. Kí ló lè mú mi gbàgbé ọlọ́gbọ́n láàdá ní mi ìfẹ́ láàbí ká tó kú púpọ̀ àjẹ́. Ọlọ́pọ̀ Oye le di ko se ni ose Ose o se ni mi Ose o se o se ni Ose lari waju Muri to ami sori o Loko shitu ele po se Baba mali igoso Yomi kop ele po se Oye le di ko se ni mi Eya ti si ke baby mo se ọmọ labẹni ade abẹni ọmọ abẹni abẹni ẹgbọn arike abẹni eléyìí jẹgẹ obìnrin rọgbọdọ eléyìí afẹ agùnbọkùnrin dọgba adúmọadán yeye o yeye ọmọ bálálẹ abẹni ṣe ayẹyẹ wẹjẹwẹ mú ọdún kẹwàá tí màmá wọn màmá dáadáa alájà kudirat abẹni ti papòdà tí a pe àkọlé rẹ ní alájà kudirat can't be forgotten. Etí ilẹ̀ ṣáfi gbọ́ ojú ilẹ̀ ṣáfi òkè àgbà táyà bí ti gùn ìtàkùn tó ní kẹrin máa gòkè erin afọ́jú ẹ̀ rògo torí kọ́kọ́rọ́ ilé orin kọ́kọ́rọ́ ilé odò èmi ò fi sílẹ̀ fún wọn lò bóyá ẹ ló ta wọn lára o bóyá ẹ dẹ̀ ló mú wọn ṣọ̀tẹ̀ ilé tí ò ní lẹ́kùn òun lè wúrẹ́ wọlé lọ́sàn-án bàbá ní fàdà fọ́mọ́ o bàbá ní fàdà fọ́mọ́ o àrídùnnú làlàbí wà sí ìhùn o àrídùnnú làlàbí pàṣùmọ̀ fáwọn tèmi egungun ìlú jura wọn lọ àní onífuji tún jura wọn lọ àwọn àgbà tó mọ̀ ní gbádùn wọ́n rí pàlàbí ń kọrin kìtì pàápàá sùnmọ́ alábí làbàjá mo gbórin dé o mo gbọ́dún dé o ìbá sí látún ní pẹ̀lú. Bola yìí bọ́lá pàápàá sùnmọ́ alábí làbàjá mo gbórin dé o mo gbọ́dún dé o.